ogoni fun olorun ni oke orun ogoni fun olorun ni oke orun gbogbo igba ti n ba n se efe le ti awon oloyinbo pe ni comedy nkan kan wa ti mo mo menuba ni gbogbo igba iyun ni nipa gbigba adura fun awon iranse olorun wa awon ti olorun fi se oluso agutan fun ijo wa e jowo e je ki a ma gbadura fun awon paito wa awon woli wa awon bishop wa awon awon ajinrere wa awon alufa wa ki a ma gbadura fun won daada tori wi pe kini olorun lo won olorun pe won bo ti le je pe awon kan wa to olorun o pe to je wi pe awon lo be olorun pe kon lo pe awon olorun o pe won awon lo pe olorun ṣùgbọ́n àwọn kan wà tí ọlọ́run pè ní tòótọ́ mo èmi gbàgbọ́ pé ìránṣẹ́ ọlọ́run tòótọ́ sì wà láyé tí a wà yìí ṣùgbọ́n ó ṣe mí láàánú wípé àwọn ìránṣẹ́ ọlọ́run ń ṣe àṣìṣe kọ̀ọ̀kan tí mo sì fẹ́ mẹ́nuba nípa bí wọ́n ṣe ń pe àwọn ìránṣẹ́ ọlọ́run mìíràn wá sínú ìjọ wa ẹ jẹ́ ká gbàdúrà kọ́ ọlọ́run kí ó máa darí àwọn pastor wa láti lè pe àwọn ìránṣẹ́ ọlọ́run mìíràn wá sí ìjọ wa láti wá ṣe kíni láti wá abáwa sọ̀rọ̀ láti wá wàásù nínú ìjọ wa kí wọ́n sì lè ṣe iṣẹ́ ìránṣẹ́ wọn nínú ìjọ wa pásítọ̀ kan náà invite wa báwọn síjọ kan wọ́n bá gbé lọ sí orí ẹ̀rọ amóhùnmáwòrán ìyún tí wọ́n pè ní tẹlifíṣàn kalamísàn wọ́n ní pé kí ìránṣẹ́ ọlọ́run yìí kí ó kàn jẹ́rìí sí agbára ọlọ́run ni àwọn nǹkan tí ọlọ́run ti lò owó fún tẹ́lẹ̀ bí ìránṣẹ́ ọlọ́run ti gbé microphone ó ní ẹyẹ ènìyàn yín olúwa lọ́gọ ògo ni fún jésù ní òkè ọrún ọlọ́run ti lò mí fún àwọn ènìyàn mo ti lọ káàkiri amẹ́ríkà mo ti lọ sí òkè òkun òkè ọya ìlú òyìnbó jámánì bíríténì mo ti lọ uk gbogbo ẹgbẹ́ mo ti lọ sí china gan mo sì ti lọ ghana náà mo sì ti lọ sí swaziland àti mozambique bẹ́ẹ̀ ni mo sì ti lọ tanzania ní ìlú kan wọ́n gbé arákùnrin kan wá bá mi wọ́n sọ wípé arákùnrin yìí kì í sùn no ẹ má bínú arákùnrin yìí wọ́n sọ wípé wọ́n ti fi oorun ṣe tó bá ń jẹun yóò mọ̀ sùn ni bó ń mú mi yóò sùn lọ bó wà lórí ẹ̀rọ ayélukára yóò mọ̀ sùn lọ náà ni bó ń wo tẹlifíṣàn yóò mọ̀ sùn kódà bí ó bá ń wa ọkọ̀ yóò mọ̀ sùn wọ́n ní wọn lè káyé at ìjàmbá ọkọ̀ tó ti ní látàrí oorun sísùn yìí wọ́n ti ké pe oorun fún nígbà náà lọ́hùn kódà bẹ́ẹ̀ gbé sínú omi arákùnrin yóò mọ̀ sùn lọ́ni bẹ́ẹ̀ gbé sínú náà yóò mọ̀ sùn ni ṣùgbọ́n nígbà tí wọ́n gbé wá sí ọ̀dọ̀ mi mo gbé ọwọ́ mi lé agbára sì ṣíyìnbó arákùnrin yìí mo ṣe ń sọ̀rọ̀ báyìí láti bí ọdún mẹ́ta sẹ́yìn ṣe ló ranjú báyìí kanlẹ̀ kan gbani kò tí ì sùn láti ìgbà náà ìyanu ni arábìnrin kan náà wà tọ́lọ́run ti lọ̀ mí fún bẹ́yẹn náà kí la fẹ́ mélòó la fẹ́ sọ ní tí mò ń tẹ́ àti sọ ní pé ẹ jẹ́ kí a máa gbàdúrà fáwọn ìránṣẹ́ ọlọ́run a kàn lè mọrú àwọn pásítọ̀ tó máa invite wá sí church pray for your pastors for us to know so that they will be mindful of the kind of pastors they will invite because they need you know many people are preaching diluted word of God which is not supposed to be so amen somebody give praise to God I just want to bless God for this God bless you watch out for the next series of this Yoruba comedy video God bless you and sorry for those of you that don't understand in Yoruba I'll try and make the English series of this comedy videos too. God bless you. Have a wonderful one. Bye.